يا أهل الكرام هيا بنا ذكرى لجهاب ذا أكوان من النبي أحمدنا أصحاب علي عدنان إلهي بأوليائك كن لشيخ عيسى الفلان. السلام عليكم ورحمة الله وبركاته. إلهي توي تو دين الحق إلهي تو ما جلات إلهي شهر تجني ببو نواه إلهي تيا بابا وعبا فضيلة الشيخ عيسى عبد القادر أيدي شو بابا صارو اللهم صل وسلم عليكم فما فما. السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. أدعى قبل الله وبا. الحمد لله. أن يسوع جو إدا نب محمد. صلى الله عليه وسلم. بقى وين يلا تيما تيري كجا تيما سيسس ندوا تدور أم بابا المرحوم ولا نشي بروي ما يد ألم بعليكم كيوان. آمين. إلى شتى وين أما جو بجاء. آمين. بعد بيجا جو بايلا. آمين. ولا نبي صلى الله عليه وسلم. إيجو ما جاء بارني صرو. Ta ma fi ba gbo awa ali o ma soro loni o na ni oro laarin loko laya oro olorun so fa nabi wa muhammad sallallahu alaihi wasallam bada auzu billahi minash shaitanir rajim allahu fa subhana alladhi khalaqa al-aswaja kullaha a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim fa subhana alladhi khalaqa al-aswaja kullaha ومن أنفسهم ومما لا يعلمون الله مما نفهم يا الله الذي خلق الأزواج كلها أبا تودا وقوم كاني ميجي ميجي أبا تودا إيوما ميجي لوي أبا تودا وميما ميجي لومي أبا تودا كوتاما ميجي لو كوتا أكومبي أبوم بمبي بوكبون تولون دالو دا ميجي babara ko ewure ari obuko babara gbo ara gutan olon le mene kan la so tin pe meji mimma tubitil ardu awon ton wu lori ile ni meji meji ni won wa min anfusi wa mimma la ya'lamun olon wa si awe eniyan na ni meji oda okunrin o si da obirin olon lawe eda kan ton be te ni ma won temi olon da meji meji idele yo ani pe islam ojo yo wa pe lara bani ya tan fil islam mi o loko osinu eto islam mi o laya osinu eto islam bo ba to loko lo loko bo ba to laya lo laya ilaya yen o ma kodi o nipa ko ma sese ku se ko ma koja yi olorun oba subhanalladhi khalaqal aswaja kullaha logan ni pe maran lare loko laya tori gba me nbe obirin re o le ma ni loki oko re iwa me nbe oko re o le ma ni loki aya re amo bo ba wa be e la farada laarin ara yin ni oni fe le ni e be ba ni suru ola le da olon ni asa antakra o sheha wa huwa khairul lakum wa asa antu ibu sheha wa huwa sharru والله يعلم وانتم لا تعلمون ان كان بي مي ري لكوري راري كلو في فيلي اوكوله ما فيلي اوكوله ايا كي فيلي اوكوله بو با فيلي اوكوله بي او با دي كارانغي دان تو لي ميمي ري لو ايا اولا لو في كوليتا سي هن توري كي اوجو متا نا لوني انا ري لا اوبي ري اوني لون لون لي اوكو لوو اولا ري لو ما ري Baba ti wa kun le oko re ola lo fe da wahala si lorun Fa subhanalladhi khalaqal aswaja kullaha wo re mi ara kun re ma le aya nle woni idhala katrijalu la ayyada sabiyul qaumi ya alifu bi talaqi sabiyul qaumi ya alifu bi talaqi ijade yo ba lagbare nle ere ti o le yan le to le jala se fun ni so pe mo fe lobin lo ko ba ma tan pe lobirin ni ke se nta le lo orire te yan ma se yen lodo awon ojogbon odo olorun lori re wa o wa gbe sona marun ona mararun owo obin olorun fi si gbe ere ti o galaye yo lobirin lara fa subhanalladhi khalaqal aswaja kullaha o le wa orire lodo ya re to bi o o le he orire latodo ya re tori ile re ni urugbin re
Baba wa mistake to ri mu nbe yen lo taje ti ori re re lodo yawo le re. Bo ba ri mu nbe lo wa lodo omo re to bi tojo birin. Bo ba ri mu nbe onbere ti an toju nu le re wa lare. Bo ba wa lona mere re to ba ri gbogbo nto ba pade ti an ba pe lo birin. Tora wo okunrin ayala ni aloyan. Eni o ba loyan ko lo menu. Minna tu bitul ard wa min anfusi wa mimma la ya'lamu. Duty and rights like an intact ballot or our or conning to your fire. I am in your vocal. I wama said to you, go to ya say on dog, polopo, dileu. In it to this lamua la calelo, jogwakane to amo, sharabu. Suma no mu wamaskano. Wamaskano to amo, sharabu. Suma no mu wamaskano. Wakis watuha. Mini hala matila budini na okore toto pera re lokonu le bale gidi oma eto responsibility kini yawo re ojowo re lo wa sharabu ai ma do bere da ma monju to nto je ko bere olo ma wa nto ko je wa bi karangida ba de loku to ba didi pa nse leyen o ti le obirin ye lo sita pe gbogbo ona ni by home is kolo wo nje wa ni ye obirin le ran oko e lowo ama ko wa dun pe onje ta ma je nu ile obirin ni ko ma se ijoba okunrin o ti pe o eleke jina ni sharabu eya o re na ko gbadun semi e ko mu nto da sara lona halali thumma namu ai foro do obirin annahum opolopo laibu ta nlo abe sare giga laye yawo america oko lesia orire wa nbe lo to ama baba mura ibanu je tin be labe re jori re ta wo labe lo summa namu oni gba ta le fo birin le ma ta ni apa obirin ti ara yesu ma ti o ni rin kurin tori mo yesu malaika eyan ni won ijeni yan le ti won ai wa ma yo ko mi yo wa lo la re odun mefa meje mejo yawo ma bembo mi gbogbo project on send owo le na awon oto awon to ro ni o ma bo supervise e summa kilo de koko re se oto lo ni jo sumo obirin re ki se be in to ba ti mo bere to ni koko ma dodo ma ko ma sumo malaika ma se pele olori ni allah wa maskano try lati fu ya o re privacy jo dale re ni ko ni bi ti o ma bora si ko ni bi ti o ma fara si ai kan ma fo bere ni fe pe mo pade re lese garage mo ki ma bi kan iru omo to ba jade lara be o ile alubarika wa ki si watu ha minha alamati labudinina wa je ki awo re obegbe pe awon eyan mo so ode ebi yawo re ori ba won ra won muta dugbo ori ba won wo nbe bawo ninu re se fe dun to na ma yo pe mo lakonle a fun obirin ni duno tori nu ta fe lo lara agbe yawo e litesko no ileha asakina wajala bainakum mawaddatan wa rahmatan ero ta de fe lo nbe ni ife otito won pe kini kan ni for better for worst njo ba ti fe loko fe layo oja okunkun lo fe konu eyen bi ma ndun lo oboro ri nkan mi jo olon lo ko ba fe koro ma ri nkan mi jo olon lo o wa le le laaro to lo won pada fi igbadun so wa le fe da ama to ba le to ba pada o le oro re da bi eni to ngbe kan ga lo to wa kan okuta to sa o le je bo mi to nba nlo boya patani olo kan be waja ala bainakum mawaddatan wa rahmatan ilo re to ala ra ya woni pe rama ola are lo ma are ara obirin yen na ni o ti jade bo ba ti wa ro bere fe ile lo fe gbin kan si e bi o ba ti je le re irugbin re o ni jade nbe inna fi zalika la ayatin likami okunrin re nu responsibility re wa ni pe ko fi esin ko yawo re ime esin ba se mo lon ba se sin lon ba se be lon obodo fi ko yawo re be o wa ku kini yawo foko e yawo na ni ti o foko re odogbon kan ni zamra tu hasati bi siti maratibi maratibi faqad kamulati fi khulqiha bi shari'ati kama fa ni wa fe ki obirin o se nle oko ko fi se daada lati support giga oko re muhafazatun fi yawmi salawatu obirin musluma lobirin lo fi esin roko re lowo kilo de to tawe de to olohun ni boko re gbawe to de ni to ni omo gbawe lara kilo de ti ro de to olohun ni ba ki
fẹsẹrọ kọ rẹ lọ torí ilé ayé tó ọdẹjọ wa ń bẹ ilé ìrọ ni ẹ dà lẹ njọ tẹ bá wa fẹ lọ tẹ padà wa jábọ fọlọ kò ní da kọ ọmọ bọ kọ rẹ lọ àlìjẹnà obìnrin rí ọmọ kírun kọdà bọ bá di lóru yóò jọ kọ rẹ já sàdúà já bẹ lọ wọn mọ tún bẹ lọ lórí àwọn èso tó jáde lára wọn pé jẹ kó dára jù báyìí lọ. wá ibùsùn lisa ni ibùsùn ada bìbí bá ti. ẹlẹ́ẹ̀kejì ni obìnrin rẹ kò ní tíwáṣìrì ọkọ rẹ síta. ibùsùn lisa ni. obìnrin yẹn jẹ́ kó ọmọ báwo lọkọ rẹ ṣe mà. ibùsùn lisa ni. gbogbo ìyá ń kọ́ ọkọ rẹ wọ́n ń kọ́ ọkọ rẹ wọ́n wá ní sọ́kọ làwa nìyẹn. ọmọ pé tó bá ti lọkọ rẹ ọ̀dà òní ló ní ọ̀dà ọ̀la náà ò lè dà. ibùsùn lisa ni. bó bá ti ń jìyà ọkọ oúnjẹ mẹ́ta lóúnjẹ obìnrin oúnjẹ àárọ̀ oúnjẹ ọ̀sán oúnjẹ alẹ́ oúnjẹ àárọ̀ obìnrin ilé òbí ni ó ti jẹ́ oúnjẹ ọ̀sán obìnrin ilé ọkọ ni ó ti jẹ́ obìnrin rí ọ̀padà jó oúnjẹ alẹ́ rẹ lọ́wọ́ ọmọ rẹ bó bá jìyà ọkọ láfaradà kọ lọ́jọ́rọ̀ lọ́dọ̀ ọmọ. wàsúdù àníduníyà àbíkúni dọ̀rúrọ̀tì. ọ̀pọ̀lọpọ̀ tó ń da àwùjọ́rú ni pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin náà fẹ́ ṣe ń tọkùnrin ṣe. sódù àníduníyà. obìnrin náà gbọ́dọ̀ wáyé mọ́yàjú ntọ́ gbọ́dọ̀ wà mọ́yàjú lọ́lọ́ àti bọ́mọ àrẹ ó ṣe nàró tí ó dẹ̀yàn àbọ̀bọ̀ bá ti wáyé mọ́yàjú wọn náà rìnrìn tí ọ̀ yóò rìn lọ tọ́jú ilé ọkọ rẹ àìmọye obìnrin ni ó jáde lọ́ta kò ní tún léṣe kò ní tọ́mọ sí kò ní tọ́jú ọkọ kọ́dà ara wọn tọ́jẹ́ lẹ́sìn ọkọ oníjà àárọ̀ yọ̀ lọ́mọ ajó lásà látúyé ayò yà kọ yúmù ọkọ rẹ lè bí dẹ̀ ń panu lé irú ẹ̀sìn wo leléyìn ọlọ́run lè gbà. wà á máa rí dáàtú rọ̀bì fi kọ́dọ̀ iná rí má ti. wá wáyọ̀ nu ọlọ́run lára ọkọ rẹ anábì ní káni òní di ẹbọ ni ìbá ní bóbìnrin bá kí ọkọ tán láàárọ̀ orí kejì tí ó fi lélẹ̀ báyìí kọ́ lọ tó kí ọlọ́run tán kọ́ lọ forí nílé lẹ́fọ́ pẹ́. arákùnrin kan àlejò bá wọn ń jọ kan ìyàwó rẹ wá fẹ́ẹ́ sin àlejò yẹn ọ wà ní mo yọ̀ǹda fún ọ sìn lógún ẹsẹ̀ bàtà ìyàwó yẹn wá ń sin àlejò yẹn ọgbẹ́sẹ̀ kínní ìkejì ńgbà ọdẹ́rù ẹlẹ́ẹ̀kẹwàá ọba dúró lóhùn ọlọ́mọ àlejò wa ń dọgba àmọ́ gbọ́gbà kọkọ rẹ ń bọ sọ̀rọ̀ ogún lọ́dọ̀ akọ ọlọ gbọ́ lóòótọ́ àmọ́ ọgbọ́ yé ni oníṣòro ogún tó wù ú ní fi mẹ́wàá sin ọlọ́nà mẹ́wàá yòókù ní fi padà sínú ilé báwọn obìnrin rẹ ṣe ṣe lọ́dọ̀ ọkọ náà. wàtá àtúnṣájì kúlẹ̀ yá mi wà lẹ́yìn àti. obìnrin yẹn máa kọ́ àṣẹ ọkọ rẹ obìnrin tí ń bá ti ń sọ pé sọ́rọ̀ ni wọ́n náà ń sọ ọ́n ṣe bí ọkọ ọmọ rẹ ò ní dèèyàn láyé. tọ́tùnṣájì bọ́ọ̀ bá ti lè dá ọ láàrin ò lè dá lára ọmọ o. wàsàbùrù ìdá máa ja ayú limú sí bá. njọ́ tó bá wá fẹ́ lé àìsàlẹ̀ ọkọ̀ ilé ayé ìrèké láyé bí wọ́n bá mú ìrèké lọ tó ń dùn wá kan kókó láàrin ẹ njọ́ ọba débi kókó wà nílé ọkọ̀ tó fẹ́ gbóná àdúrà ni ọlọ́mọ ṣe sùúrù ni ọmọ ṣe ìfaradà ni ọlọ́mọ ní ní tó lè yàn padà dẹ̀gbẹ̀yìn náà ni má ló k ẹ wá lo ìfẹ́ ẹ rí àwọn ọ̀jọ̀gbọ́n alukurani ní latarikabu nàtọ́bàkọ àǹtọ́bàkì njọ ẹ bá ti fẹ́ra yín tẹ bá ti di lọ́kọ́láya ẹ gbé stẹ́pù njọ náà stẹ́pù tẹ gbé yẹn odidi ìgbésẹ̀ tó lágbára nù ayé ni ìgbésẹ̀ tẹ bá gbé bẹ bá wọ alifábẹ́ẹ̀tì lára stẹ́pù lọ́dọ̀ àwọn olóyìnbó mẹ́rin ni mẹ́rẹ̀ẹ̀rin yẹn wá ń bá lọ́kọ́láya sọ̀rọ̀ ẹ̀yin lẹ ẹsì ẹ ń sọ pé ẹyin méjèèjì sleep together ẹjọ máa sùn pọ tí yẹn sọ pé talk together ẹ finú ara yín àyè máa dára obìnrin ti ń kọ́ lílọ tọkọ ọmọ ọkọ ti ń ṣe dáadáa táyà ọmọ bẹ́ẹ̀ni rẹ bá bọ́ lójijì ogún rẹ yóò rà síta ẹ finú ara yín ẹjọ sọ̀rọ̀ pọ̀ ìyẹn sọ pé eat together ẹ tọwọ́ bọwọ́ ẹnu ara yín ló ń jẹ kí ìfẹ́ wà nulẹ̀ yín káwọn ọmọ náà mọ̀ pé bàbá wa àti ìyá wa ìfẹ́ ń bẹ láàrin ara wọn bí yẹn wá ń sọ pé play together and pray together ẹjọ ṣeré pọ anabi àmọ báyàwó rẹ ṣeré nulẹ ìyàwó aisha tànàbí ìjọ máa wẹ pọ nléwẹ kan náà kí ló dé tó lé ọ ń bọ wá àyàyàwó rẹ gẹ làgàràrà ìsọkọrin nìyẹn ọ ń bọ wá wọn sá fún ọ ìsọkọ dáadáa nìyẹn ẹ wá máa fàdúrà ra ìdílé yín lọwọ kí ìdílé wọn lè jẹ pé bá ń wo ìdílé aláyọ wọn máa fi lé yín tọrọ ilé yín ọmọ ìdílé ìdùnnú ilé yín ọmọ ìdílé ọlá àwọn ọmọ wa jogun dáadáa lọdọ ara yín ẹ wá mọ pé n tó so yín pọ nífẹ o ìfẹ mẹrin ló wá wà ẹyọ kan ló dáa ẹlòmíì fẹràn ara rẹ kóró tọmọlà kejì àìmọye ọkọ tí èrò tìyàwó àìmọye ìyàwó tí èrò tọkọ ìfẹ yẹn kì í last ìfẹ ẹlẹẹkejì ni alihobole rọgìbà ìfẹ tó bá ní tájẹtì tẹ pé ẹ wà lọ bá torí ẹ fọkọ rẹ njọ tí nǹkan bá mẹwàá ìfẹ yẹn lọ tẹ pé ẹ wà lọ bá torí ẹ fẹ yàwó rẹ njọ tí ọba ti sẹwàá mọ ìfẹ lọ tọba jẹ fẹ ẹlẹẹkẹta náà ni alihobole rahaba ìfẹ túláàsì jẹ máa mánéjẹ tọkọ kọjú sí gabas
ti awo koju si yan ma won le ma soro sira won laarin osu kan nu nu le iru fe ye ki hand si bi to dara ife ta fe ko lo laarin oko ati yawo re ni al obole zati la fe ro olon laare ma ri pe mo ro olon laara re bo ba ti wa du pelu olon laara oko re wa jeun oko wa jeun omo gbogbo awon obere ti won layo loni ifarada won ni le oko lana bo ba ti lo ni ni farada nju eyo omo re ba de omo danabo lati le mi ni ese re to le dada ma afola nabi belon sallallahu alaihi wasallam o le ton daru olon ba wa ton se e to ti da ma jo baje ile se heritage ma jo daru gbogbo an ton na osojo na olon tan jeru olon pa salikun dada wa ola la aula wala quwwata illa billahi alil azim alhamdulillah fun en to ba ni ibere o ba fe ri awon baba wa ko pe sori awon number won yi 08033858116 le ko si 08033858116 elekeji 08056551269 elekosi 08056551269